Aláròyé máa wí o. Èyí lọ̀rọ̀ tí ọmọ ọ̀dọ̀ àgbà sọ lọ́sẹ̀ yìí. Àbí èpè ń ja ìran Yorùbá lóòótọ́ ni. Nígbà tí àwọn kan bá ń sọ̀rọ̀ pé ọba Ọ̀yọ́ kan Aólẹ̀ ṣépè fún ìran Yorùbá, àwọn kan a máa bínú, àwọn míì á sì máa ní kò sóhun tó jọ bẹ́ẹ̀. Àmọ́ ìwà tí àwọn Yorùbá máa ń hù, pàápàá jùlọ àwọn aṣáájú wa, ìwà náà kò yàtọ̀ sí ti ẹni tí èpè ń jà. Nítorí lẹ́yìn tí Yorùbá bá ṣe wàhálà tán tó bá kan ká jẹ nínú wàhálà yìí, àwọn aṣáájú tá a ní á bẹ̀rẹ̀ ìjà bíi ti alágànná, wọ́n á sì bára wọn jà títí tí àsìkò àǹfààní tó yẹ kó kan Yorùbá á fi kọjá lọ. Lẹ́yìn yẹn ni wọ́n á tún bẹ̀rẹ̀ ìrìn ìranù kiri àdúgbò tí wọ́n á ní àwọn ń wá ìṣọ̀kan àti àlàáfíà nílẹ̀ Yorùbá. Ohun burúkú ni o, àrùn tí kò dára rárá ló ń ṣe wá. Ṣùgbọ́n àwọn èèyàn kò mọ̀, kàkà kí wọ́n kọ́kọ́ wá òògùn tàbí àdúrà sí àrùn náà, wọ́n á máa fi àtàmọ́mọ́ àtàmọ̀, wọ́n á ní kò sí kinní kan tó ń ṣe wọ́n, bẹ́ẹ̀ mẹ́wàá ń ṣe wọ́n, wọn ò rí èèyàn gidi sọ fún wọn ni. Bẹ́ẹ̀ kì í ṣe pé wọn kì í sọ fún wọn o, ó kàn jẹ́ pé bí wọ́n wí fún wọn, wọn ò ní gbà ni. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ báyìí, bí a ṣe ń wò ó yìí, ìjọba Bọ́lá ń lọ nìyẹn o. Ọdún mẹ́rin àkọ́kọ́ máa pé, lójú wa náà lọ́dún mẹ́rin kejì máa pé, ìyẹn táwọn ọmọ Nàìjíríà bá tún dìbò fún un. Àmọ́ gbogbo ohun dáadáa tó lè mú bá Yorùbá, àwọn tí wọ́n ń pe ara wọn láṣáájú Yorùbá kò ní jẹ́ kó mú un bá wa. Ó dìgbà tó bá kúrò níbẹ̀ tán ni gbogbo wa máa tún gbé ẹnu sókè pé Bọ́lá kò ṣe kinní kan fún wa. Báwo ló ṣe máa ṣe kinní kan fún wa nígbà tó jẹ́ àwọn àgbààgbà Yorùbá yìí kì í gbọ́ ara wọn yé? Ìjà ni ní gbogbo ìgbà bíi ti orò. Bí o bá béèrè lọ́wọ́ wọn, wọ́n á ní èdè àìyedè kékeré ni pé ọmọ bàbá kan náà ló ń bára wọn jà, ọmọ ìyá kan náà àwọn máa yanjú ẹ̀. Àmọ́ wọn ò ní yanjú ẹ̀ títí, ó tún di ìgbà tí ìyà bá bẹ̀rẹ̀ sí jẹ wọ́n. Bí àwọn míì gbàjọba tí wọ́n ń kó owó àti ipò fáwọn èèyàn tiwọn, ìgbà yẹn ni wọ́n á bẹ̀rẹ̀ ariwo lẹ́ẹ̀kan sí pé wọn kò jẹ́ kí Yorùbá gbádùn ní Nàìjíríà, àwọn Haúsá ni, àwọn Fúlàní ni. Bẹ́ẹ̀ èyí tí à ń ṣe fún ara wa nínú ọ̀rọ̀ yìí ló ń jóun. Bí o bá béèrè lọ́wọ́ àwọn tí wọ́n ń ṣe Afẹ́nifẹ́re báyìí, wọ́n á sọ fún yín pé ọ̀kan náà làwọn. Bẹ́ẹ̀ ìjà burúkú tó wà láàrin wọn ju ìjà orogún méjì lọ. Orogún burúkú sì ni wọ́n lóòótọ́, nítorí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí wọn yìí fi hàn pé orogún olóṣèlú ni gbogbo wọn. Nígbà tí àwọn àgbàlagbà nìkan ń ṣe ẹgbẹ́ náà, àwọn ọ̀dọ́ àtàwọn ọmọdé tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dìde ń sọ pé àwọn àgbààgbà yìí ni kò fáwọn láàyè kí àwọn jẹ́ kinní kan nínú ẹgbẹ́ náà. Àwọn àgbà yìí ni ò jẹ́ kí Yorùbá nílọsíwájú. Kálukú á sì máa sọ ohun tó bá a lẹ́nu mu. Àmọ́ bí àwọn àgbà yìí ti ń dàgbà, bẹ́ẹ̀ ni wọ́n ń fi àwọn ọ̀dọ́, àwọn ọmọdé Yorùbá kọ̀ọ̀kan sípò wọn, táwọn náà sì ń di nǹkan nínú Afẹ́nifẹ́re. Àmọ́ bí wọ́n ti ń gba ipò náà ni ìwà wọn ń yí padà. Wọ́n sì ti da kinní náà rú ju bí àwọn àgbàlagbà tí wọ́n ń bú níjọ́sí ti ń ṣe lọ. Bẹ́ẹ̀ ni wọn kò rí kinní kan mú bọ̀ níbẹ̀. Òfo ọjọ́ kejì ọjà lásán ni. Kàkà kí wọ́n dúró sójú kan, kí wọ́n jà fún Yorùbá, wọ́n á fọ́nká yẹ́bẹ́yẹ́bẹ́, wọ́n á bẹ̀rẹ̀ ìjà burúkú, wọ́n á máa bá òṣèlú àti ìmọ̀tara ẹni nìkan kiri. Nígbẹ̀yìn, kò ní sí kinní kan tí Yorùbá máa jẹ nínú ariwo tí wọ́n ń pa kiri yìí. Kí gbogbo ayé sì tó mọ̀ pé tara wọn ni wọ́n ń ṣe, nǹkan á tún ti bàjẹ́. Ọmọ Yorùbá ló ń ṣèjọba báyìí, Ọlọ́run sì bá wa ṣe. Ẹni tó ti mọ̀ nípa kinní yìí tẹ́lẹ̀ ni. Òun náà mọ ìyà tó ń jẹ Yorùbá, ó mọ bí a ti ń bá kinní náà bọ̀, ó sì mọ ohun tí ojú ìran Yorùbá ti rí. Nígbà tí ẹ̀gbọ́n Ṣẹ́gun ń ṣèjọba tirẹ̀, ohun táwọn èèyàn ń wí ni pé kò ṣe kinní kan fún Yorùbá. Wọ́n ní ó burú débi pé ẹ̀gbọ́n náà lè ṣe ọ̀nà tó lọ síbi tó ń gbé tẹ́lẹ̀, tó sì lóko sí, ìyẹn ọ̀nà Abẹ́òkúta sí Èkó. Wọ́n ló fi í sílẹ̀ kó bàjẹ́ sí i ni. Wọ́n ní ọ̀pọ̀ nǹkan ló ṣe fún wọn nílẹ̀ Haúsá àti ilẹ̀ Ìgbò, àmọ́ ó pa Yorùbá tì ní.
wọ́n ròyìn ohun tó ṣe fún ọ̀gá ọlọ́pàá tó jẹ́ Yorùbá Tàfà Balógun àtàwọn ọmọ Yorùbá míì tó fara gbá a. Àmọ́ bí ẹ̀gbọ́n Ṣẹ́gun bá débi tóun náà ti lè sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá á má rí tirẹ̀ sọ o. Ó ròyìn bí òun ti pe Ọọ̀ni àná Okùn-adé Síjú-adé àti Àwùjalẹ̀ tó sì wà lórí oyè báyìí Síkírù Adétọ̀nà pé kí wọ́n parí ìjà tó bá wà láàrin wọn, kí wọ́n ní àjọṣepọ̀, kí wọ́n lè ṣáájú àwọn Yorùbá láti béèrè ohun tí wọ́n bá fẹ́. Ó lóun sọ fún wọn pé tí wọn kò bá parapọ̀ kí wọ́n fìmọ̀ ṣọ̀kan, kò sí bí wọ́n ti ṣe lè béèrè nǹkan kan lọ́wọ́ ìjọba tí wọ́n máa rí gbà. Ẹ̀gbọ́n Ṣẹ́gun máa ń sọ pé nígbà tí òun ti fa àwọn aṣáájú Afẹ́nifẹ́re tí wọ́n máa ń sọ pé Yorùbá làwọn ń jà fún, ṣùgbọ́n tí wọn kò nírù ń lòun jáwọ́ nínú ọ̀rọ̀ tiwọn, tí òun sì ti mọ̀ pé wọn ò lè ṣe oore gidi kan fún Yorùbá, tara wọn nìkan ni wọ́n ń ṣe. Ẹ̀gbọ́n Ṣẹ́gun máa ń sọ pé ìdí tí òun fi pa àwọn Afẹ́nifẹ́re àtàwọn ọba Yorùbá tì nìyẹn o. Nígbà tí kò sẹ́ni tí òun lè bá sọ̀rọ̀ nínú ẹ̀yà Yorùbá náà ló ṣe jẹ́ àwọn Haúsá àti Ìgbò tí wọ́n bá nǹkan kan wá lòun ń ṣe fún. Bọ́lá tó ń ṣèjọba báyìí náà wà lára àwọn tó ń sọ̀rọ̀ ẹ̀gbọ́n Ṣẹ́gun pé kò ṣe kinní kan fún Yorùbá. Bí kì í bá wá ṣe pé èpè kan ń jà wá lóòótọ́, ṣe bí ó yẹ ká pa ohùn pọ̀ lọ bá a pé èyí ni kó ṣe fún wa, èyí ni kó bá wa mú kúrò nínú ìṣòro wa. Bí èèyàn bá ti wà nílé ìjọba bíi olórí, pàápàá ti Nàìjíríà yìí, tọ̀hún kì í ríran mọ́, ojú ẹ̀ á dí, àwọn tó bá rí nìkan ló máa ṣe tiwọn. Àmọ́ bí Bọ́lá bá fẹ́ ṣe kinní kan fún Yorùbá, ṣé látọ̀dọ̀ Afẹ́nifẹ́re bíi bàbá Fáṣọ̀rántì tó ti lóhùn ò ṣe olórí wọn mọ́ tẹ́lẹ̀, táwọn kan tún lọ hú bàbá náà jáde ni, àbí látọ̀dọ̀ ti bàbá Adébánjọ tí àwọn tí wọ́n bẹ̀rẹ̀ ètò ìdìbò takú pé Òbí nìkan làwọn fẹ́ bá lọ, àbí láti ọ̀dọ̀ àwọn Afẹ́nifẹ́re kẹta, àwọn ọ̀dọ́ tí wọ́n ń gbìyànjú pé kí àwọn lé gbogbo àwọn bàbá yìí lọ, kí àwọn kọ́nà Bọ́lá, kí wọ́n sì rí nǹkan gbà lọ́wọ́ ẹ̀ ní tiwọn. Bí Afẹ́nifẹ́re ti pín sí yẹ́lẹyẹ̀lẹ nìyẹn, ìjà burúkú tó sì wà láàrin wọn ju ti ogun àgbáyé lọ. Bó o sì sọ fún wọn, wọn ò ní gbọ́, wọn ò ní gbà. Ẹ wo àwọn aṣáájú ajìjàǹgbara wa, Sunday Ìgbòho àti Gani Adams wà nílé ẹjọ́. Bóyá ẹnìkan jàre tàbí ẹnìkan jẹ̀bi kọ́ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o, ṣùgbọ́n ṣé àwọn èèyàn kan ti kóòtù bọ̀ kí wọ́n tún máa ṣọ̀rẹ́ ni? Àwọn tí wọ́n ń pe ara wọn ní àgbààgbà sì wà níbẹ̀ o. Àwọn tí wọ́n ń pe ara wọn láṣáájú Yorùbá yìí wà níbẹ̀, tí wọ́n ní àwọn ni kí gbogbo Yorùbá máa tẹ̀lé. Wọ́n wà níbẹ̀ o, wọn ò wí kinní kan, wọn kò sì mọ ọ̀nà tí wọ́n lè fi parí ìjà náà. Nígbà tí wọ́n bá wà nílé ẹjọ́, tí wọ́n bá fi ọdún 7 fa ọ̀rọ̀ yìí, tí wọ́n lọ sílé ẹjọ́ gíga, tí wọ́n dájọ́ níbẹ̀, tí wọ́n lọ sí ti kòtẹ́milọ́rùn, tí wọ́n dájọ́ níbẹ̀, kí wọ́n tó wá lọ sí ilé ẹjọ́ tó ga jùlọ. Nígbà tí wọ́n bá fi máa rin gbogbo ìrìn bòró yìí tán àti ìnáwó òdì tí wọ́n kó sí yìí, Bọ́lá tó ń ṣèjọba tí à ń wí yìí á ti ṣèjọba ẹ̀ tán. Bó bá sì jẹ́ mọ́là míì ló gbàjọba tó bá wọn dá sí i, ọ̀rọ̀ náà kò ní ṣe é túnṣe mọ́ láéláé. Bí yẹn bá lọ bẹ́ẹ̀, kí ni Yorùbá rí gbà nínú ìjọba Bọ́lá nígbà náà? Ẹjọ́ Bọ́lá ni àbí tiwa? Àwọn tí wọ́n ń pariwo Yorùbá Nation bíi 3 làwọn náà pín sí báyìí, ìyẹn tí ò bá jù bẹ́ẹ̀ lọ. Lára wọn làwọn tí wọ́n láwọn fẹ́ fi tipátipá gbàjọba, lára wọn làwọn tí wọ́n bá Akíntóyè jà, àwọn náà ti di yẹ́lẹyẹ̀lẹ. Bàbá Akíntóyè tó wá ń fi gbogbo ara àti ọgbọ́n ìwé tó níjà, tó bá sọ pé ohun tí Yorùbá ń fẹ́ rèé, Yorùbá fẹ́ dá dúró, àwọn Afẹ́nifẹ́re á sáré dáhùn, wọ́n á ní àwọn ní Yorùbá, àwọn ò lọ síbì kan o, ọ̀tọ̀ lohun táwọn ń fẹ́. Bí gbogbo Yorùbá ṣe wà nìyí báyìí, ẹnu ẹnìkan kò sẹ́ni tó gbọ́ tẹnìkan mọ́ tiẹ̀, kò sẹ́nìkan tó ń gbé ìlànà gidi kan kalẹ̀, kálukú ń ṣe tiẹ̀ láàyè ara ẹ̀ ni. Ìran wo ló ń ṣe irú ìyẹn tó níláárí ní irú Nàìjíríà yìí? Ìran wo ló ń ṣe irú ìyẹn tó ń rí kinní kan gbà lọ́wọ́ àwọn tí wọ́n ń ṣèjọba? Àfàìmọ̀ kí Bọ́lá má tún lọ mọ́ wa lọ́wọ́ bíi ti ẹ̀gbọ́n Ṣẹ́gun. Bí Bọ́lá bá sì lọ fún bí 30 ọdún míì, Yorùbá yìí ò ní gbúròó kinní kan. Ẹ wá ń sọ pé èpè kan ló ń jà wá, èpè kan tún jù báyìí lọ bí?
ó mà ṣe o.